ṣọ́ ebi ọlọ́lẹ̀ níbí. Àgbẹ̀ èèyàn kan ló ní bí ojúmọ́ tọ́wọ́ ti bí ọlọ́rẹ̀ pírísẹ́ǹtì kúnlẹ̀ lágbàdà ní Àlàbí gbogbo báwọn ṣe. Bẹ́ẹ̀ mi ní. Bẹ́ẹ̀ tí gbà. Èèyàn tó máa ń náwó bẹ́ẹ̀ làbàdàbà àti níwájú wa lónìí kan báyìí. Irọ́. Èèyàn tá a bọ́ síwájú Paso àbí wọ́n jẹ́ lóòó. Ó lè ná bíi 2 million 3 million. Tọ́ní kò mọ ohun tó fọwọ́ ṣe kúnlẹ̀ lágbàdà ní Àlàbí ẹ̀sán kó ní bí irọ́. Bẹ́ẹ̀ tí gbà. Bẹ́ẹ̀ gbà. Bóyá kẹ́kẹ́ wọ́n fún mi Àlàbí ó bá wà síra. Ẹ tó ní bí ìkọ́dọ́. Bóyá jẹ́ fún lónìí bí. Kò fẹ́ kàmọ̀ ní làbàdàbà àti lójú fi jọlá lójú bojú. Bóyá kábíyèsí ìjàfọ́lọ́ níbi eré làbàdàbà àti ẹsẹ̀ fún mi. Ẹ̀yà ṣètò òkúlẹ̀ láàgbà kan. Bóyá tó fi síwájú. Yóò ti ìta kúlẹ̀ láàgbà kan àgbẹ̀ dáadáa. Bóyá làárẹ̀ lónìí bí. Afẹ́ kí gbogbo ọ́pùlọ̀dù ọ́ṣùpá kò dánlọ́nà owó níbi ọlá àtàwọn bọ́ọ̀sì àwù jẹ́ kí n fi ẹ̀bùn tí ó kúlẹ̀ lágbàgbà ní Àlàbí omi wọn. Ilé ẹjọ́ ló ti tọ́lé bèrèbè lágbàgbà àsìkò ọlá lórí bí. Jàfó ni máa kọ́ kí Àlàbí ó bá wà súnmọ́ ìgbà wá sí gbókù iṣẹ́. Ọ̀tọ́rìtì ni màá tọ́ kí kábíyèsí Sùláìmọ́ náà ni màá tọ́ kí o tó kú ṣẹ́. Iṣẹ́ tó ṣe kèrè nígbà ojoojúmọ́ ọ̀rọ̀ sí ti eré làbàdàbà sí ṣe ti jọlá. Pé máa sọ ní ìlẹ́nu Àlàbí àgbàkà. Wọ́n sọ fọ́gbà ẹ̀ tó ń tẹ̀lé o. Wọ́n sọ pé dájú ẹ̀ tó ń tẹ̀lé o. Àwọn ayé aṣọ pé dájú ẹ̀ tó ń tẹ̀lé o. Wọ́n bá sọ̀rọ̀ kúnlẹ̀ láàbàkà Àlàbí jíjí wá. Pépé fúnadé nǹkan mọ́lẹ́ o kúnlẹ̀ láàbàkà Àlàbí kó tó pẹ́. Ọ̀tọ́rìtì. Wọ́n ní wọ́n tí ọjọ́ lójú mọ́ lábàṣọ́ wá. Tí mo wá ọ́fíìsì Ọ̀tọ́rìtì ìlàjọ́ o, mo bá bí ọlá lórí ìkúnlẹ̀ Paso. Ṣé sọ àti panamọ́ Paso àrùn ìpínlẹ̀ ọ̀gbẹ́? Ṣé ká ṣe mú ẹ síta làbàkà ìpínlẹ̀? Bí o ṣe ń sunkún bí ọmọdé lẹ́gbẹ̀ẹ́ làbàkà ìpínlẹ̀ ọ̀gbẹ́. Ẹkún ọ̀nà náà rí Paso àkúndàlá. Tọ́ìtì, aláyé tí ìjọba nígbà ẹgbẹ́ lẹ́gbẹ̀ẹ́ ní Àlàbí ńlá. Onídìrí ṣe làbàdàbà àṣà. Orin tó kúnlẹ̀ tó sunkún bí ọmọdé. Aláyé tí màmá ń ṣe làbàdàbà àṣà. Wọ́n ní Paso wọ́n ṣe ìdásí Àlàbí láàbàkà. Ọ̀rọ̀ ìkọ̀kọ̀ ẹ̀. Wọ́n ní gbọ́dọ̀ ní jẹ́tì bí ọlá àkọ́kọ́ bọ́ọ̀sì àwọn ènìyàn kúlẹ̀ láàbàkà Àlàbí kì í bá ó kọ́ mi 100% tí oògùn yẹn bá gbọ́. Wọ́n ní ọ̀dà tó bá tó náà ẹ̀ bí wọ́n bá sọ̀rọ̀ wípé ilé kọ́kọ́ lọ́wọ́ ọdún wo ló ti ń kọ́ làbàgàbà àti gbélébàdé ìwọ́n bèrè lọ́wọ́ ẹ̀ làbàgàbà àti fúnra pé ilé kọ́kọ́ lọ́wọ́ ọdún wo ló ti ń kọ́ làbàgàbà àti gbélébàdé o. Wọ́n kọjú sí díẹ̀ láà mo ní gbọ́
tí ẹ náà sọ̀rọ̀ fún aláàbíyá báńkà ìgbà wá sí tó bá yá. Gbogbo ìbáwí tó ń bá ní orí làbákàbá sí à. Ìwọ ni wọ́n á tó orí aláàbíyá báńkà ìgbà wá sí tó bá yá. Ìbáwí ọjọ́ ẹ̀ náà èbò báńkà aláàbíyá ṣọ́ra. Ìbáwí ọjọ́ ẹ̀ náà èbò báńkà aláàbíyá ṣọ́ra. Lọ́jọ́ ti sọ pé ọ̀dọ́rí ti lẹ́ ní ìtọ́lọ̀ wúrá. Sàdí ọlọ́mọ lè ṣàgbégbè ṣàdúgbò. Ọ̀dọ́rí ti lẹ́ ní ìtọ́lọ̀ wúrá ìjàmbó. Sàdí ọlọ́mọ àpapàpà ń dá wípé kò ṣàdúgbò. Gbogbo ìgbà tó túmọ̀ bá ń pa sí mọ́. Àwọn máa ń ṣàdúrà tó tọ̀ ní ìfò. Ọba rí ti lẹ́ ní bọ́ọ̀lù.